Olúwa wa orúkọ rẹ ti ní ìtò káàkiri gbogbo àgbáyé. Ìwọ tó gbé ògo rẹ kárí àwọn ọ̀run, àfògo fún ọ bàbá àgbà. Olùlànà, olùmọ̀nà, olùdáǹdè, olùpèsè, olùgbàlà, olùṣọ́ àgùntàn, olùfẹ́ ọkàn, olùgbéni lórí sókè, Olódùmarè. Ìwọ láláàbò tó péye, ààbò rẹ̀ dájú lórí ẹni ire wa tó ń ṣọjọ́ ìbí lónìí. A yìn ọ́ o olùdáǹdè. Àní afọpẹ́ fún ọ fún ààbò rẹ tó lè dain lórí Ọ̀túnba Adékúnlé Adéoyè Àyìndé. Kábíyèsí rẹ Olúwa fún ìdásí àti ààbò rẹ lórí ẹni ire wa tí ń ṣọjọ́ ìbí. Lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ ó rìnà. Bí ikú ṣe ń pa lọ́tún tó ń pa lósì tó ń pa níwájú tó ń pa lẹ́yìn. Ẹ̀yin lẹ ṣàbò tó dájú lórí Ọ̀túnba. Ẹ ṣé o Olódùmarè. Gbogbo ọjọ́ kẹrìndínlógún nínú gbogbo oṣù kẹfà ọdún làyájọ́ ọjọ́ tá a bí ẹ sáyé. Ọjọ́ ńlá ni, ọjọ́ ológo ni. Mo kí yín kú ọdún sáà. Ọlọ́jọ́ ìbí ìwọ lọmọ wọn Omu-Aran nípínlẹ̀ Kwara. Ilẹ̀ o Àyìndé ọ̀wọ́n ọmọ onígbàjé àrítàkà àbìsàlẹ̀ kòtò jíwìn ni. Àní mo kí yín o ẹ̀yin ọmọ Omu-Aran, ọmọ ọlọ́rọ̀ alágogo idẹ àsìngbà tí ń bẹ lọ́nà òmù. Ìwọ sinmi kémi ó sìn ọ́ lọmọ olómù fi ń ṣe tálẹ́ fi lẹ́wọ̀n lọ́jọ́ sí tó fi dọmọ àsìngbà lọ́nà tòmù. Èwú iyán ti dómù àdọ̀tún, àṣẹ̀ṣẹ̀gún iyán ti dómù àdòtún bá ń tẹ́ nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Béwúrẹ́ bá sọnù Omu-Aran, mo ní ẹ má fi lọ̀ mí. Bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran. Bágùntàn bá sọnù Omu-Aran, mo ní ẹ má fi lọ̀ mí. Àní bàbá ta ló ń ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Bẹ́ẹ̀dìyẹ àkùkọ gàǹgà bá sọnù lómù, mo ní ẹ má fi lọ̀ mí rárá sẹ́. Bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Fọ́mọ obìnrin rọ̀gbọ̀dọ̀ tó pupa fò tó dùn ún rí. Tàbí tó bá sì jóbìnrin tó dúdú tó rẹwà láwùjọ ló bá sọnù Omu-Aran, mo ní ẹ má ṣe rún ẹlẹ́sẹ̀ rárá o. Ẹni tó gun ẹṣin ni kẹ́ ẹ rán sí mi kó lè yá o. Ọmọ òun kò kú rárá, mo ní ọmọ náà kò ṣọkùnrùn. Àní ọmọ náà ò sọnù. Ó ń bẹ nílé wa. Ẹni tó gbárẹwà obìnrin kò fẹ́ wọ́ rárá o. Ẹni tó gbẹ́ran ló dìgárá. Ajágùntàn gbé ló jalè lómù. Ọ̀túnba Adékúnlé Adéoyè aya rere lọ́dẹ̀dẹ̀ rẹ. Mo ní ẹni bí ọkàn rẹ ìyáàfin Adékẹ́mi Adéoyè ló ní pé kí n máa kì ẹ́ ní 9 ní 10. Ó ní kó o fọwọ́ páwú kó o fẹ́ríkì jóbì. Ó wá ní kó o pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ lórúkọ Elédùmarè. Àwọn ọmọ rẹ̀ ń kí ẹ. Tímì, Dámì, Ṣẹ́gun àti Jésù tó fún mi wọ́n pahùn pọ̀. Wọ́n ní dádì we wish you long life and prosperity. Wọ́n ní pé kí iṣu ọmọ ó jiná fún yín jẹ lórúkọ Jésù Kristi. Ọlọ́jọ́ bí ó ti sọdún èyí náà o. Àṣọdúnmọ́dún ló ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún lọmọ obì ń gorí àtẹ. Àdúrà mi sólúwọba ni wípé kó o ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìlera tó péye àti ìbàlẹ̀ ọkàn.